وعليكم السلام ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين. تري بي أبا لوري ريتو. أي بابا تجي كولوري ريليو. Olorun oba oloje ni agbara sugbo ni Olorun jo ba yin. Amen. Olorun je ke ni ma pon aso. Amen. En to fi ma mu awon eyan lala ro mu pe ah. Eja lo ba wa fara. Olorun oloje ni ajo ma tesi waju be. Amen. Tori awon ko wa lana. Inu ni o jafa. Owo ku. Owo jafa mu. Ori o. Won pe won gba yan. Awon ko mo. Amen. Olorun ajo pe titi lala. Amen. Was any business the banic the banic am I be paro je afa ko te ba ni be ma lo e ma ko lo be ni o eh inu o ti soro e ti se kewe ti kewu e ti sadua ohun lo ko to ma gba bala se olorun ba amen gbo te keni ke te ba te so won le e gbo te ba so be lo wa so da se amen nitori pe afa to ba n sadua pe ko lo gba dua o to ba ro nnada Olorun ma ti gba lu ejo jo gba fun adura ti gba. Masha Allah. Gbogbo ọkọ lo ba n mori lotọ. Ṣùgbọ́n ẹni tó mori apọ̀ jẹ ti o mori lọ fún yín. Masha Allah. Allah hawla wa la quwwata illa billahi aliyyil azim. Ẹni tí gbogbo wa jókòó ti dáa bá ṣe ní dáadáa. Olorun ni jẹ́ pé síbi o. Amen. Èyí tó ti ṣe ní dáadáa Olorun fún ọba jẹ́ kọ. Amen. Èyí tó tún lè máa ṣe fún náà Olorun bá tó ṣe rọrùn fún. Amen. Ọmọ kékeré náà ni Olorun kó dálábà. Amen. Tí èèyàn bá tètè lo Nàìjíríà lo yìí, ẹ̀rú máa ń bà mí fún gan. Ó jìnà gan. Ó jìnà gan tábà ní máa tẹnu bá wà pọ̀. Olorun ni jẹ́ òṣìṣẹ́. Amen. Olorun ni jẹ́ òṣìṣẹ́ tẹ. Amen. Kò ní jẹ tán wá. Amen. Ẹ tán wá ní jọ. Amen. Òun ń jọ pípa pọ̀ nù. Amen. Olorun kó wọlé nìkan méjì tí Olorun tó ń mú Olorun jẹ bí bàmújẹ. Amen. Gbogbo wa náà tí wa náà lè bàjẹ́. Amen. Kò sí ẹjọ́ lóhùn ṣayé ẹ̀dàdà o. Ìtẹ́lẹ́wọ̀n nìkan ni. Kò sí ẹjọ́ lóhùn ṣayé ẹ̀dàdà. Gbogbo ẹnikẹ́ni tó lọ́nà bá ti fún àlàáfíà ara. Olorun ti ṣayé ẹ̀dàdà. Àlàáfíà ara la fi ń lo gbogbo bábá mi. Olorun nígbà àlàáfíà ara yìí. Amen. Gbogbo ohun tí o bá ń sọ kọ̀kọ̀ táwa ò mọ̀, Olorun mọ̀, Olorun á sọ padà fún ẹ̀mí. Ó tún gùn tòtí wa gbogbo fúnra yìí. Amen. Gbogbo ohun tó bá jẹ́ ní dáadáa láìpẹ́ ní fíẹ́ sáyé lọ. Amen. Wà á dàgbà wá tó gbò. Amen. Wà á fi gbogbo dáadáa yẹn sílẹ̀. Amen. Ọmọ ọmọ wa ṣe jù bẹ́ẹ̀ lọ. Amen. Bàbá ẹ̀yin àgbàlagbà Ọlọ́run ò ní gbàṣẹ kó lẹ ní. Amen. Nítorí pé ààrẹ Ọlọ́run sójú ṣùgbọ́n Ọlọ́run yan àwọn kan níránṣẹ́ pé ẹ jẹ́ ká máa lọ rámì Ọlọ́run lára wọn. Làṣẹ rámì Ọlọ́run lára yín. Àmì Ọlọ́run tó àwọn Ọlọ́run ni mo kúrò. Amen. Afa akoko gbọdọ sọ pé wọn pẹgàn mi tí wọn pẹgàn àná bí o olórí burúkú fẹlẹ lórí rẹ bàbá ẹni dáadáa ẹni dáadáa ọmọ ní èèyàn tó máa dìtẹ ìlú tó bá lóhùn lálejò ìlú yẹn ò dá ní o ilé tó bá lóhùn gbàlejò ilé yẹn ò dún ní o àlejò ni wọn lé ní o. Wáyà kú wọ́ta ilẹ̀ abìláyé alìyàzé. Iná àtẹ̀yìnà. Bísmìláì rahmanì wa in iná àtẹ̀yìnà. Báyìí tí ò padà kí mọ̀láìka tó wo orí stage aṣọ débẹ̀ ni gbogbo omi tó bá pè sí láyé kó tó wo orí stage ṣé o jẹ́ mẹ́rin ọlọ́run mọ̀láìka wà bọ́ sí ẹ̀gbẹ́ kan yóò wà tẹ́wọ́ báyìí wà lá ìtàlá wà lá ìtàlá àwa tẹ́wọ́ báyìí àwa bá kàfá tí a máa ṣàdúrà máa ṣe ogun àwọn akàlámù náà ṣèrà pé ọlọ́run ò tún lọ rí o tó gbẹnu mi sọ̀rọ̀ o yóò wá àwọn àṣìṣe ara nì ọlọ́run yóò wọlé ànábì níwájú ààrẹ wa tọ́lọ́run ní dàrú amen ọlọ́run ní sọ pé òun ò ṣe mọ́ amen ọlọ́láìlà ìlàlà amen ọlọ́láìlà ìlàlà amen alhaji wa suleiman adikunle alawo malaika ààrẹ wa tọ́lọ́run ní dàrú amen ẹmí bàbá ogun amen ẹmí ìyá ogun amen ẹmí ọlá àti ẹlẹ ogun amen o ní nájà kúkúrú ẹmí amen ọlọrun ní sọ pé òun ò ṣe mọ o amen ẹ bá mi ṣe sórí àtòlù káwọsán àti ṣe iná àti iná ẹ bá mi ṣe fún lápapọ̀. bisimilahi rahmani rahim inna ahtayna kalkawsa fasosi lirabbika wal.